ẹ bá parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Níkẹ́. Kò tí lówó láti gbalé ni. Kò tí lówó láti gbalé ni. Ló bá yẹ kó lówó láti gbalé. A nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí kò nílé lórí. Kò tí ní street tó máa gbé. Kò tí ní street tó máa gbé. Bọ́ ó lè ní tán. Parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí ò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Arẹ́ǹtì lé ni. Arẹ́ǹtì lé ni. Arẹ́ǹtì ẹni. Aṣáwábí kan sùn. ẹ̀dá tí kò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Kò ní bus stop. Kò ní bus stop. ẹ̀dá tí kò nílé lórí. Kó lọ sábẹ́ bridge. Kó sọ abẹ́ bíríjì. Tàbí kó wálé kan ló kó lọ sùn kó lọ yálé. Kó yálé. Kó yálé. ẹ̀dá tí kò nílé lórí. Ẹ gbọ́ rí. ẹ̀dá tí kò nílé lórí. Kó lọ sùn sábẹ́ igi. Abẹ́ igi. Atẹ́gùn á lè fẹ́ sí lábẹ́ igi. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. ilé alákọ̀ọ́kù ló ń gbé. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Kò lè rí bí a ti sùn. Kò lè rí bí a ti sùn. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Kò lè mọ bí a ti sùn. Kò lè mọ bí a ti sùn. ẹ̀dá tí kò nílé lórí. Àṣírí òbò. Àṣírí òbò. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Àṣírí òbò ni. Àṣírí òbò. ẹ̀dá tí kò nílé lórí. Ajá ìkó nílé lórí. Stop it. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Kò ní sùn ta. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Mi ò mọ̀ yẹn. Mi ò mọ̀. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Àṣírí ò tí bò. Àṣírí ò tí bò. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Èlé o, èmi ò mọ̀ wé. ẹ̀dá tí kò nílé lórí. Mi ì gbọ́ rí. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Ẹni tí ò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí ò nílé lórí. Kò lè rí bí Jésì, kò lè rí bí. ẹ̀dá tí kò nílé lórí. Kò lè rí bí Jésì. Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí kò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Kò lè rí bí Jésì. Ẹ̀dá tí kò nílé lórí. ẹ̀dá tí kò nílé lórí. Àṣírí ẹ̀ kò tí bò. òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí kò nílé lórí. Mi mọ̀. ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí kò nílé lórí. Kò tí níbi tí ó gbé. Kò tí níbi tí ó gbé. ẹ̀dá tí kò nílé lórí. Mi ò mọ̀. Why are you running? Why are you running? Ìjọba parí òwe yìí ẹ̀dá tí kò nílé lórí. Ẹ̀dá tí Kò nílé lórí. tí ò nílé lórí. Asa ni Sùlákìtàn. Kò ní sùn lákìtàn. Ní Sùlákìtàn. Ẹ ṣé.
God have mercy upon us. Oríṣiríṣi làwọn èèyàn ń sọ, oníkálukú ń sọ tiẹ̀ bó ṣe mọ̀ sí. Ẹ̀dá tí kò ní lé lórí, ẹ parí òwe yẹn. Ìparí ẹ̀ rèé, ẹ̀dá tí kò ní lé lórí, ẹ̀dá tí kò ní lé lórí. Ẹ fẹ́ gbọ́ parí ẹ̀, ó yẹ kọ́kọ́ subscribe náà, ẹ ṣe yẹn fún wa náà. Ẹ subscribe sí Bembeke Comedy tẹ́ wo yẹn náà. Ẹ share ẹ̀ dáadáa fáwọn èèyàn, comment kí lè ro ti yín, báwo lẹ́yìn náà ṣe mọ̀ sí. Ìparí ẹ̀ rèé, ẹ̀dá tí kò ní lé lórí, àṣírí rẹ̀ kò ì bò. Ẹ̀dá tí kò ní lé lórí, àṣírí rẹ̀ kò ì bò. Kò ì bò yẹn, ẹlòmíì lè sọ pé kò ì tí ì bò. Ìkan náà ni, kò ì bò, ìkan náà ni. Ìpàrójẹ kan ló ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀dá tí kò ní lé lórí, àṣírí rẹ̀ kò ì bò. Owó yìí wọ́n máa ń pa á láti lè fi sọ fún èèyàn kan wá ń bí. Bó bá lówó lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ, bó bá ń lọ rọ ikọ̀ ayọ́kẹ́lẹ́. Tàbí kan ló ń lo owó yẹn láti fi ṣe fàájì lásán. Àṣírí rẹ̀ ò tí ì bò. Àfi kó o nílé lórí kó o lè rí nǹkan bá. Àwọn àgbà ló máa ń pòwe yẹn nígbà náà lọ́hùn-ún. Títí dòní ó dẹ̀ ṣe ń wúlò. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. Ẹ subscribe sí Bembeke Comedy yẹn, ẹ share fáwọn ẹlòmíì. Ìrànlọ́wọ́ ṣe pàtàkì fáwọn tá à ń bá pàdé, ẹ ṣe ìrànlọ́wọ́ fún kàn nìyí. Àwọn tá a bá ń bá pàdé ká lè máa fún wọn láwọn kankan láti ṣe kóríyá fún wọn, láti mọ mórí wọn wú. Yóò mọ̀ ju wa ṣe ní gbogbo ìgbà. Ẹ wò, ẹ máa share lóní Bembeke.